écoutez, je vous dis, l'onnie, mon fèche à la yen, pas vous senti, allez le fond, Anthony Osa. Osa, tant que ni au ben nous. Ah! Osa! Mio, baladou, à fond, ton womi, to yosa lagbara. Osa, les païens. Boche, ton. Life threatening condition, ni. Tori, il doit mi, be yo ba man, honore. Et le mieux, wo, titi, tio, vi kuni. Ben, ni. Ewa wo, kini ti yo wa lo mi, ilan pe ni aligeto pepe. Bo, ba ti aligeto pepe, yi kok bo, wawa yo, o, bo, si di to wambe, e yo ko, e gwe ko si si di kan kan be, mo bai. Eh? Te ba ti yo gwo si di kan, ti yo si si di kan kan be, mo bai. Eh? E po, yi la san, jye yi la san la nidi. E po, yi e wa la kok bo, e po, ye ni ke wa ko si no do. Egun po ke se dada ko di lubulubu to ba ti di lubulubu to di powder e ma fi epo pupa lo epo gidi ni o e ma fi lo ni aro osan ale mi fe mo bi wundu osa e se ri e mo pe osa yi wundu ni to wa ninu stomach wa emi o le je ninu stomach wa abi ninu duodenum lo wa mi fe mo bo se tobi to pelu ase olohun pelu ase olohun pelu ase olohun kini yo ma solve e tori ati lori fun ara wa awon mi ati se fun lopolopo fun won to lohun se gba adura latara nkan ta se fun won. Don't forget to share this video. May God be with you. I love you all. Bye.